lọ́jọ́ tí wọ́n ń jó tí wọ́n ń yọ̀ lágboolé fújì tí wọ́n sọ wípé ìrẹ́pọ̀ ńlá ti dé o, kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́, pàápàá lọ́jọ́ tí Saheed Òṣùpá ọ̀bọ̀ onítàtà mọ́ra tó gbalẹ̀ Pasuma lọ tó fòfẹ̀rẹ̀ tó lọ sí ojú agbo níbi tí Ahmadu aláwòye alálùbáríkà ti ń ṣọjọ́ òbí níbi tí ó ti náwó rògùn lọ́wọ́ fún olúwaye fújì ìyẹn Alhaji Wasiu Ayinde ṣìkìrì ní gbogbo ayé ń dùn o. Wọ́n ní dúkùú ti tán, ọ̀tẹ̀ ti wọlé pátápátá kí àwọn olórin ya máa bára wọn ṣọ̀rẹ́ kí wọ́n máa fọmọ dọ́rẹ̀ẹ́ kí wọ́n sì máa gba ìkúrú ohun àkàrà pẹ̀lú dùndújẹ lọ́wọ́ ara wọn ni o. Tẹ́ ò bá gbàgbé láìpẹ́ yìí náà ni Fuji Festival wáyé lẹ́kọ̀ọ́ níbi tí Saheed Òṣùpá ti pàdé Òbésèré Súlè Àdìó Atayédùn pẹ̀lú Màláíkà. Bẹ́ẹ̀ ni Àlàbí Pasuma kò ṣàì máa bá Adéwálé Àyùbá dọ́wẹ́kẹ́ láàrin agbo tí Ṣínà Àkànní àtàwọn olórin bíi Sàkàdé láti Bàdágìrì, Ọ̀rẹ́gínà Kàrògbé Àlómà láti Agége pẹ̀lú àwọn àgbọ̀jẹ̀ bíi SK Sensation láti Àjá, Alhaji Lọ́fà Sísì lágége tó ń ti Àkàngbé Wàhídì náà wà níbẹ̀. Níṣe ni wọ́n ń ṣe yìndín tí ayẹyẹ ọ̀hún sì lárinrin dáadáa. Ṣùgbọ́n ní Fuji ṣe festival ọ̀hún tán, ariwo ńlá ló sọ ọ́, ìjìjà ńlá ni wọ́n sọ pé ó tún ti rúgbó bọ̀ báyìí. Àbí kí ni wàhálà tírí lẹ́dà tó ń ti Táyé Kọ́rẹ́nsì nìbàdàn, kí sì ni Táyé Àwùwà ìbà ìsúfẹ́ gbà lọ́wọ́ Pasuma gan tí kìíní ọ̀hún papà tó ti bá Ṣẹ̀fẹ́ Àlàó lábẹ́òkúta. Wọ́n ní Kọ́rẹ́nsì ló sọ ògúlùtù o, ó ní gbogbo àwọn aṣáájú àwọn nídìí orin olórin ni wọ́n ń kọ kiri o. Pàápàá Àlàbí Pasuma tó tẹ̀bà tí orin Òbésèré nígbà kan tí Ṣẹ̀fẹ́ Àlàó papà kò jẹ́ kí orin àwọn bàbá tó ti lọ ó gbélẹ̀, níṣe ni ó ń dún ẹnu mọ́ o tó sì fi ń pa owó tútù sápò níbi tí wàhálà mi ti dé nìyẹn o tí kíkì náà sì ti ń gbóná jọjọjọ. Ṣínà Àkànní náà ti sọ pé òun kò ní gbà mọ́, òun gan nípa aṣáájú tó sí gan báyìí lágboolé fújì, òun yóò sì lè pọ̀ ọ̀hún ìkálukú yà lọ mọ́ra dáadáa ni o. Tẹ̀lifíṣàn lè fún àwọn Yorùbá ti pàdé Adéwálé Kòńtà, bàbá tí kò ní gbà ó sọ̀rọ̀ kódà fa kò mú òkun yọ o. Ó ti ní rúkèrúdè gan ni wọ́n fi pilẹ̀ gbogbo tí ó ń jẹ́ orin o, kákọrin búyàn kábàárà ẹni ta kàǹgbọ̀ pẹ̀lú orin tí ó dọ̀ṣọ̀. Ó ní ohun tí àwọn bá lọ́wọ́ àwọn aṣáájú gbogbo ni o, báwo gan ló ṣe lọ o, ẹ máa bá wa ká lọ. Nǹkan tẹ́mi rí sí ni pé wúndù ni rẹ́pọ̀ tó wà nídìí fújì, kò sí tó ń jẹ́ rẹ́pọ̀ di orin ohun tó bí orin ọ̀tẹ̀ ló bí ní yàrá sí yàrá, because ṣé bí face me I slap you ni àwọn ilé tán kọ́kọ́ kọ́ ń lò wá yàtọ̀ pápá ní everywhere face me I slap you ni. So tí ìyàwó kan bá wà ní yàrá kìíní tí wà ní yàrá tí kan wà ní yàrá kejì, wọ́n á máa táwọn síra wọn. Nǹkan tó fa orin nìyẹn. So èdè wa dé ẹlẹ́fẹ́ rọ́bìṣì ẹ̀, ẹlẹ́fẹ́ pa àṣàbílẹ̀ rẹ̀, kò possible. Nǹkan tí ó bí orin yẹn ló máa continue, ló dẹ̀ máa fún ní elevation. Wọ́n kọ́ nígbà tí mo sọ̀rọ̀ kan, wọ́n ní pé kán máa pòwe, kán máa ṣe kinní kan. Òwe ibi tó wé ń lọ ọ̀tọ̀ ni, ibi tí ìtahùn síra wa tó ń lọ ọ̀tọ̀ ni. Mi ò kéré náà nílé ayé even àwọn hip hop àwọn reggae kò sí kọ́màtà síra wọn. Àwọn kò sí tó ń jẹ́ music lágbájá bú lágbájá tàmẹ̀dùbú wọ́n fẹ́ ra ọjà yẹn. Nígbà tí wọ́n á dé tẹ́lẹ̀ fẹ́ rọ́bìṣì ẹ̀, èmi ti ń sọ láti ilẹ̀ wa láti gbà yẹn years ago pé kò sí tó ń jẹ́ pé friendship ní the music. Tówó bá ti ń dé everybody mama grow away. Kò sí nǹkan tó ń jẹ́ pé lágbájá jù mí lọ tàmẹ̀dù jù mí lọ. Nídìí iṣẹ́ yìí at least years ni mo ti ń ṣiṣẹ́ yìí gbẹ̀yìn ẹ̀sẹ̀yìn. Tọ́lọ́run dẹ̀ ṣì retain mi sí díẹ̀, at least I have a mission. Ọlọ́run dẹ̀ ní tó fẹ́ lò mí fún. Bó ṣe ta sí yẹn, ó máa ní nǹkan tóun náà máa rò lọ́kàn. Ẹ lè máa rò bóyá tó ta náà ò ta sí, kó dẹ̀ máa níbi tó ti máa rí pé ó ti ta sí òun. So bó ṣe wà nìyẹn, wọ́n lè fi tajà. Bóyá dání ẹ̀ bí wọ́n bá plan nǹkan kò sí kí wọ́n ti ń pè result tó dáa. Kọ́ tajà oníkálukú ló máa rọ́jà tiẹ̀ ta. Don't you know the music? Ìdí music ìsìn ó ti ń drop. Kò dẹ̀ yẹ kó rí ẹ̀. Nígbà tí controversy wà, music kò drop báyìí. Àgàgà Fuji music. Àwọn music, àwọn segments tó kù, most of them la gbọ́ mọ́ rárá nà. Ọlọ́dẹ̀ sì rí with a purpose. So bó dẹ̀ ṣe wà yẹn, kó ní kálukú táwọn síra wọn, ká máa jẹun. Ṣé wà ní ẹ̀mí àti Wàsíù àti tákù rẹ̀ tí ó dẹ̀ stop because
kò yí sí láti parí bẹ́ẹ̀ yẹn nítorí mi ò jẹ lọ́rùn lábẹ́ àgùdà jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì ni anybody count fún daily food ẹ̀ separately kò sí nǹkan kan tó dà wá pọ̀ but nígbà tí wọ́n ń parí ọ̀rọ̀ èmi I still stand my feet ṣá pọ̀ díẹ̀ kò ṣeé tú tán mo lè sọ díẹ̀ ìwọ́n ní èdè òjò ẹ náà ló fa wàhálà láti gbà yẹn ojú mímí ìjọ ẹ ni so téèyàn bá dẹ̀ ti jù yàn ó ní level tóun ti fi jù ó ti fi level owó jù mí lọ sí